pode ser ministro, como você não sabe. Não. Pode ser ministro, ministro de Jesus, pode ser. So, a lata lá, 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 Nan, see you into my sugar kin. I want a good one finger on share. One finger on share moon and Sabbath and little Christmas. At least at a daddy. Nah, I have friends. Nah, I'm feeling so all after. Nah, I need to. Allah, Alhamdulillah, Salatu, Salam, Allah, Rasulillah, who are you, Manuela? Utaba Ahuda, Ilay, Min Al-Kahu, Wabah. Hada Majlis Tullah Bil-Ail, Sah. يرجى بي اوبولوبو يبيري دا با بيري كلو كلورو العلم طرق تحصيل العلم وما يتعلق ذلك انت لو كلورو ابي كوما كينا وا تشالنجز تام فيس جيجي بي طالب العلم واضح تشالنجز ولان فيس بيان لو ليكيو تشالنجز ولان فيس ني باتون لو سكو واتو مي لو ليكيو تلنتي سول عن فيس نبي عفيش حفظ العلم عفيه هايما البيان واضح سو مجلس انت عفيكو وافو الدنيا البيان واضح تبا قد ايا اما اني مجلس خاص تما تانا ولا كل ما يتعلق بالامور الدعوية ها والمسائل الشرعية وما الى ذلك لكن هذا المجلس خاص بطلاب العلم بطلاب العلم اذن فاسألوا واحرصوا على ما ينفعكم واحرصوا على ما ينفعكم سو ايوكو بيري با كاتو كان يغبغ باي نيدو كو كان يغبغ باي ني بي انتم طلاب العلم وانتم تطلبون العلم وانتم على سبيل الطلب على سبيل الطلب اسال الله سبحانه وتعالى يوفقني واياكم الى العلم النافع سو يبياني كان سؤال واكون طيب من عنده السؤال تفضل يا شيخ انت شيخ كبير حياك تفضل نعم حياكم الله السؤال هو عن القصر ما القول الارجح في القصر هل المسافر هو يقصر بنياته في حد الايام او غير تحديد على كل حال مساله القصر محل خلاف بين اهل العلم ومحل خلاف فقهي وأقوال أهل العلم فيه تتنازع يعني إيرو يجب مسافرون تيبا واني إني أجو أما إيرو تجر باعية تجر ألوب من أما واللنفى نياتي تيكوسي ألوب مجي كالظهر والعصر والماذا والعشاء instead of kawakira kaameni ama akira kaamilu mi jiyadati keuni hada wal qasr wal jam'u oni ka janu zura ta asri ko fi waqtin wahid biya waqti dhuhur aw waqti asr tabaki ni waqti dhuhur kuma moja jam'u muqaddam tabaki be jiri waqti asr asr jam'un muakhkhar bakana al maghrib wal isha tabaki be jiri waqti al maghrib ade jam'un ha مقدم اباكي ميجن وقت العشاء هذا جمع مؤخر نعم سؤالتي اما بكي بوادو بينفيت بين قصر الصلاه او دوبي لالفيكي ها وهذا محل خلاف فقهي ام فقهاء لا تبيري اوجو وا انو كولوري اوجو ميلو اكوكو شوتي يكي وني تحديد ايام tu e ka ni pe yi ojo bayi la le fiki khilaf ko wa me ona awon mi gba pe aki mutlaqan lay biduna an nataqayyad bimadha biyo ma dama al musafir yara nafsahu musafira lo gba ti ani ajo yen ba si rira re ni ani ni ajo al bayan wadah tay ani shugba ta ba fi le ti rira wa di musafir mo ta ti di mustawtin ta ti solu ta wa ye di lu wa ha ani gba la to ni ki kosuru mo khilaf wa kokon ah to awon to wa so pe ko wa mutlaq
ipa gbọdọ ṣe tahdidu ẹbi ayya àwọn náà tún wá ní khilafu láàrin ara wọn kam yau àwọn mẹ́rin ní 33 ayyama 4 àwọn mẹ́rin ní 14 àwọn mẹ́rin ní 19 days àwọn mẹ́rin ní 21 days wà máa ilá gáàrí wà bá dùn alìl ilm wà sàhí wà wà alam ó ní pé kò ní tahdidu yau wàlá 33 ayya wàlá 20 yau wàlá 21 yau mo lo pin igba teni to rin ni ajo ba ti rira re ni ale wa lo kana fi 6 ashhur ka wa lo kana fi 6 ashhur wa yuhka ikwa sahaba radhiyallahu alayhim wa ma se ni ajo 6 months wa de ma se qasab al bayan wa da ala kulli hal sahih wallahu a'lam wa ri pe lo kun igba tani ni ajo ba ti rira re ni ale ni ajo o lanfani ati ma se qasr wa hadha idha kana imaman aw salla munfaridan idha kana imaman aw salla munfaridan amma idha salla wara al-muqim bo to ba lo kinu leyin to jara dugbo to ba lo kinu leyin eni to je aladugbo to jara le dede yun ta won yen ba ki lo na gboro se kini yo ki so gboro wa ki meji la leyin won ko wa ni o se se kosuru o wa lo salamu leyin imam hadha la yajuz wallahu a'lam faddal asmuk عبد القيم فضل الله وفيكم باع وإليكم كذلك اللهم عامل وياكم كذلك جزاك الله خير ko sa se ri re ara won ibere ti mo like gan ni bere oni pe ari to ni mein afa lo ju wa ke ko fun bi 30 years fun bi 20 odun bo wo 30 years yen imo oye ko ri mo yen ko fine o le ka quran o le ka ide la ruba ko ko bot imma tan pe ni imma al ilm alladhi wal ilm ko si lo dole oro nahwu man daru mo lowo sorfu sin daru mo lowo o de ti pendikeu mo ba pe awon yen tin pe ni afa olorun na de nto mo pe o be dabiru awon imam malik al imam ahmad ibn muhammad ibn hanbal al imam muhammad ibn idris shafi'i wal imam nu'man ibn thabit abu hanifa alayhi rahmatullah o be dabiru awon afa an to wa ni o wa to jo mo yoruba ko sin le laruba jo possible wallah wallah wa wallah o possible jiddan o possible jimada jiddan lakin intani en nidi ni o nidi nkan to po alakoko asabu wa tajallud imma ama farada imma ni o ama farada kini jama imma elomi mo npari mo tin ko imma fun 30 years mo tin ko imma fun 20 years mi o mo te ba lo wo dada ko ni sabu ko ni kini o sabu huwa yastajil on kanju ni bi imma en o ro pe bi en ba se bere mo bayi marhaban ya imam o ro pe bi en ba se bere imam bayi na le en se gboro ni imam kala imam o ni lati se suru lori ega ko to lori bi acquire so ti en ba ti wa kanju in se para wa lead e si ni pe to ba lodo afa ile to ba ti lo 2 or 3 years a ko lodo a o pe ah ani mo fe mo kini a ka tu ko men meanwhile bo ye ku lodo ti won e to ba tun para lo sodo afa mi awon ma tun lo gbe fun lati bere albayan wa de ta ma tun lo gbe fun lati bere gbogbo tu wa ni abi e so lo ro ti won o ti waste awon ma tun bere fun lati ibere o le tun lo 5 years kini yo tun ye mi a ma lo kaakiri a ma se shopping mo kaakiri ko wa ni ku o ni oju kan awon alfa ma so tan kan won le nikan ko imo o wa travel ko ni lu e o wa lo silu mi o wa imo lo rihla ilmiya rihla ilmiya
ibi ti wa se rihla ilmiya lo to se nwa iwo ilu to wa lo yen awon agbagba fa lo wa nbe en ta tun so omo laruwa ni o ata lo wa nbe awon agbagba afa afa o de ko imo lodo won ko mo lam yuwaffiqahu allah subhanahu wa ta'ala ba to to time kan fa ais ona ba jakan mo na pe ah mi ro pe mo le ma kini o gba pe qulu ta'ala la taqnatu min rahmatillah mo se lo jakan mo yen go ah mi ro pe mo le ni mo subhanallah wa ko wa he mo lo si lu e pada nibi to si wa travel lo o kan denu go kan won ka won gba yen de ninu gbo na ni gbo rin ajo o ba ni ko sinmi sabe igi kan o ye simi ni e o wa fe yin ti bayi yo ti fe yin ti to ti so pa ko bayi o kan nibi igi yen o kan di kokoro kan ni kokoro yen fe pan igi lo soke but ti kokoro yen ba ti pan igi yen bayi a ja mo para a tun lo tun igi yen bere to ba ti npon lo a tun ja mo para a tun lo tun igi yen bere to ba ti npon lo a ja mo para tun ma pe ko si ni se mi to wa abonise na tun ma ko si mi na ni o ka ah o je mo fi kokoro yi cash phone mo ba so dere pa ti o kan wo kokoro yen pe wo kokoro yi alagidi kan bayi ni o je ku nbe ko mo lo kokoro yi o ja ri pe ah kokoro yi ya stubborn bayi kokoro lara igi yen in fact ohun tun ti togbe lo o tun taji bayi ah o ka tun ah yo kokoro yi o si wa nibi igi na o stubborn go wa to pe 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 o kan ri pe ibi ti kokoro yen de tele to fi jabo yen kokoro yen ti koja be ko to mo jabo o ru ke ah iru kini yi dere die dere die o mo tin gun oke en lo a je no bi de gba to ma pe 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 after saat some hours o ke kokoro yen kan koja half gini mo se gun igi yen lo ni ibi to ti wa pe o je mo ba temi kokoro gan je ti gun igi bo je dori kini nkan gun e ko mo tun ba ni ajo ti e ko mo lo lowo kan ni ah e wa ewa ewa kini ti mo ri se ko se pe wa si lọlọrun se fun mi bayi kokoro yen o ngugi o jabo but igba to ki stubbornness bo o mo pada gugi yen de oke kokoro yen mo ni farada ni yen abi mo temi na nko ti mo ro pe mo ti pepepe me bo ya ti ma de si pataku ti mo yi bi abo le le mo o abemi ni kini yin se wa si mo ni ah ma pada si bi mo pani mo pada si bi mo ni e o wa to lo to ko after how many years won lo pada die to je pe ninu ilm nahwi lenni ke to daru ko afa marun e gboro daru ko esi ilmu ma ba so ke ilmu nahwi la pa ko lo ka ma ro pon lo lo leju ninu mo nahwi inu ma arabiya min wa ilmu nahwi lo de simbu ju te ba ti ma won ko wa id ko gan ma won ofin ba do principles ko si wahala sugbon mi ta fe lo ni pe ba se mo ro pe mo nahwu lo leju yen o pada wa di imamun min a'immati nahwu imamun min a'immati nahwu ki la fe mu nbe ni pe al ilmu yahtaju ila sabrin wa ana yahtaju ila sabrin wa ana so gora wa ta mo lawo lo 20 years 30 years yen sabru na ni o lodo afe le olo 2 years o ko nbe o lodo afe le olo 2 years o ko nbe ko to bere imo koko wo ru afa wo ru fe keko lodo e afa to ba ti wa fe keko lodo re yen wa ti determine pe ko so ro fe lo 1 year 2 years 3 years koko lo book bi 10 years kan na koko lo book how many years 10 years so to ba ri bi pari e before that 10 years alhamdulillah but to be ko imo suka suka ya bada ma gba pe ala la ta na lọlẹ̀ ilma ilá fi ṣe ìtàtí sa òǹbí ka àrùn máa jẹ mọ́ ìyá fi báyà ní sa òǹbí ka àrùn máa jẹ mọ́ ìyá fi báyà ní daga o wa hirso wa stibaro wa bulgato wa irshado ustadi wa tulu zamani wa irshado ustadi wa tulu zamani qal ala unitajboya talib al ilm
la tanalu li ilma o le rimo yi ko o illa bi sittatin abi ko lo prepare won six inise six instruments ala ko daka opolo e podo ko lo mu biribiri brain yen o gboro sharp so ra popo de se ti o lopolo mo tele le wa ko ah won ti le to ba lopolo le wa ki emi o lopolo sori to ba le tan ba soro fun e lana ti mo wa bi egbe ki ran so lana to de le narrate nto so lana yen o lopolo in ta se lowo yi si to ba gbe to ba dola a le bi egbe ki la se ni magrib lana a se le ko ni the call of cho kila le ko bla le magrib a ko nadimu ala jirumiya ni kila ko ko bla al asr a ko al usul thalathatu al usul ni kila to ba bi le salaye yen opolo e o se kini o sise but imo lo nlo opolo si so anybody ni mo gboro lo zaka o le sibi mo zaka on wa hirsun alake jiniye ini shay maniye e ma be ni mo ma tun wa je hirs wa loju kokoro ko soju kokoro kiyan kan ma jeun ko mo lowo to nje ko oju kokoro pe anywhere ton ba tin soro imo bayi ko fe wo pe mo gboro mo tan so won soro npa imo ko fe lojo ko be pe imi na fe mo be gbo so pe awon businessman ton mo wo to ba ti gbo pe any business mo wa ki da mo se alokowo sibi awabo bayi nawo because onwowo so iwo ti won na wa mo na to ba ti ke won ja nsoro imo lejo ni won se ni o en tutira ni o won so laruba ni o hirs wa mo ratira wa mo telefa wa mo gbo asia fa wa mo wo class yi lo wa o ko ri pe class yi ko si start nkan lodo yi an wa nko awon junior won a to so won senior junior ma so pe mo ti ku on class yen now hirs we ba ya ko lo be ke mo ya gba tan ko wa ni class awon alaye kan ma wa tan se fun wa tan ni se fun awele awon imo wa tan ni se fa wa tan ma se fun lojo ko nbe odo awon senior lo ni pe o sa do yi wa ko sa ye kan ni class ti e lo so do awon senior daka o wa hirsu wa jite hadu wa bulgo wa jite wa wastibarun wa wa ni suru foromo wa je kini wa ni suru wa ni farada njo te bi ma pa njo to jo ma pa njo ti wa ko ko re ni ye o le ma lo le ke o fun 3 years o re ni si understand to lo nse wa ka le ke mo sa lo na o le wa ni madrasa fura o le wa ni ruwa o fi ya o gbono start wa de ma ke o fun 1 year to ba bi pe wo ka ko ma bi e wa mo kan wa mi bayi ni o mi ti understand o ti o ni o wa pada o daka on wa hereso wastibaro wa bulgo so o gboro le ni suru wa ni farada so o le mo ti yi e in the next 2 years wa de mo wa le kini ojumo mo sa o to ba di sawa shetanu ti win ni e o ran ti ito ti mo so nsi so pe eniyan o ti oko sa but gba to pada ri to sele si kokoro yen kilo na se o pada si bi oro imo kadani ka duro yen mo se ni e wastibar wa ni suru fun gbo to bari wa bulgo to ẹni tó bá wá fẹ́ kí ó nídìí tí a mọ̀ ṣe kí ni tí a mọ̀ jẹ́ oúnjẹ yìí wá kí n ṣe kó owó fẹ́ mọ̀ jẹun gan ó kàn nídìí pé tẹ́bí bá ṣàkàtì pa ṣáàtì fi nǹkan sí tọ́lìwì ilmi nìyẹn má gbé pé ṣe ayé pé mo gbọ́dọ̀ yóò kí n yóò bí kéwù àtó bá ti ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ gbọ́dọ̀ mú wá kó ṣe kí ni o kò yóò ní tó kàn nídìí ni pé kó ṣe kí ni o kò ṣàkàn jẹun kẹ́bí mọ̀ pa ẹ́ ní tó nídìí nìyẹn kì í ṣe pé kó ṣe kí ni kò yóò o gbọdọ mọ wa mọ ko mọ kọmọ ko mọ wa ko mọ yo iro yo ki yo bi mọ to ba ti yo ju gan ike mọ imo oniwo kini oniwo nu opolo e bi kan ni ko mọ pa e wa irshadu ustad wa tolo jama ini shada ka ru to need oni irshadu ustad o gbọdọ lafa ma ko ma dogu fe wa independent no wa lafa ma wa da ti ra ka yiro ni afa ti a mo guide e afa ati aju eru tira o ni wa ara fun afa ati aju e gba o ba wa se mo ka afa so pe ti to ba ti nishkan o nko imo lowo kini kan da ju wa le pe akramakumullah e ko ba eru ju mo lo ju o di melo bayi wa to lo sana to ba ti wa be ke mo mo lo ke e fe lo me ko ko laari 6 months anta miskin 6 what 6 months you know be ko wa yi kan kan ma npo lowo kini kan nisin come and learn Arabia in 6 months. Arabia ti wo se Arabia ti wa fi gbo kitabu wa sunna ye abi Arabia ti wa na se mo bi se kayfa haluka ladugo yin ti wa ari mo ko da pe alaji na lo si awon na lo le kiu so inu oro kiu tulu zaman
wa plan go be lo time to po iba gbogbo ni aye e we lo fun mo so but ogora won tomo lawon ko mo fun years na wa kin yi won ara yen in to mo fa ni pe won mo n wa imole kan na sori awon ahlul ilm ama so kini kan ama ni man rama al ilma jumlatan fatahu jumlatan man rama al ilma jumla fatahu jumlatan man rama al ilma jumlatan e to ba wa pe o fe ni mo le kan na pe kon ka wole ke bi kon de ni mo bi ah fatahu jumla indo ti ma ko la ira imo na ma ku o bi afu lo ni but imo to nko die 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 ko possible ki mo na kan fi ere le kan na koda to ba ndagba die die ni ma mo lo lare so awa ta ba nwa imo mo wa mo girigiri mo wa mo wiriwiri plan time to po for e mo de kanju ndi imo de mo pe imo o se ko pelu gbede mu ke ko ye pe ya die ma wa je nbe wa sa lo o gbo ta ba mo so ni ani innal ilma la yunalu bi rahati al jism la yunalu al ilmu bi rahati al jism o li ko mo pelu gbede mu ke o fe ma lo la o de tun fe ko mo iro o ni di imo wa la won farada kan wa wa farada ibi wa fara iba o le jo sa ju o ma tun ni o le mo soro si eni a wa farada o wa wa awon orisirisi ni wa ba pade me masallallahu ta'ala lana wa lakum mazid at-tawfiq wallahu a'lam ha hayakum hum qalu ma ma huwa tariq al-asahl li muraja'ati al-quran kini at-tariq al-asahl li muraja'ati al-quran fahimna al-muraja'a اكبر شيء في المراجعه التكرار الماذا التكرار طالب علم ونكو واغوريو لان ما يناسبك قد لا يناسب غيرك ما يناسبك قد لا يناسب غيرك انت لي شيف مولاي ما شيف لومي شوبان اهل العلم هم يقولوا سي افضل وقت للمراجعه وقت الصحاح وقت الصحه فزوا تي كودي اتي فاجي في تو يي كي انت جين تايم يي كما شي مراجعه القران ومراجعه العلم وبعد الفجر كما شي مراجعه القران ومراجعه العلم البيان واضح شو افضل الطريقه وني كنت بعد ما في شي مراجعه انا تو با قاد القران تو شي حفظ كاملا تون لني كان تي وا تون راجعه ري بيلو انت وي بي وا ما شي قراءه وادي ما شي استماع اما كوي jẹ́kí tó wá fẹ́ ní àwọn mi sẹ́kà lè wọ́n ṣe kí ni a mọ̀ correct yẹ so wá ti ṣe yẹn tí ẹ ma ti dúó dáadáa ẹlòmí mọ̀rọ́jà rẹ̀ ó parí quran ó fẹ́ mọ̀ dá mọ̀rọ́jà ṣe fún rẹ̀ bó wá ṣe mọ̀ mọ̀ ibi tó bá ti ń fò lọ síbòmí kan olè mọ́ta náà bá ṣùgbọ́n tó bá ti lẹ́nì kan jẹ́ pé wọ́n ṣe mọ̀rọ́jà fún tó ń bẹ wo اسكو بعد بيته في سؤال اخر نعم اتفضل يا شيخ من البنات ما في سؤال ني بيري كذا طيب نعم بما يعد شخص مبتدعا بما يعد شخص مبتدعا يعني ما الاصول التي يخالفها الشخص فهو يعد مبتدعا بذلك طيب كل يا في من دي مبتدع ها تي وا سو لي كان بي اوان بيري تا كو في غبا اوان بيري تو ما سي كيني او تو ما سي وا تو لاب العلم ها اجا كو غبا رو اوان بيري ما بارا بي لي في اخر في اخر ما نزيد على ذلك طيب تفضل نعم و هل يجوز هل يجوز نقل قول مبتدع يعني قول صحيح من المبتدع طيب طيب سؤالين متى بما يبدع الرجل فهل يجوز النقل عن اهل البدع اها طيب في سؤال اخر تفضل وياك وإليك ماذا يقول في من يستجد في علمه ايوه ولم يتقن مثلا العروض وما اشبه ذلك ايوه ايوه طيب كي لا ني طالب علم او ما نغبيانجو غان او بو سي كيني او ما نغبيانجو افا وا ني شغان اوا يما كان وا كو وا ما كا علم العروض والقافيه ها كو علم العروض انو مي اشكال تي
ko ma nahwu ko ma sarf ah elumi iskal je ko ma balagha elumi ko ma iskal je ko ma ilm al hadith ah tayy opolopo gba mushkila tawon to lab ilm man ni bi awon masa'im bi awon imayi ni pe afa to nko yan gba mi qad la yakunu mutqinan fi hadha al fan afa le ni mo gan sugbon ko se gbogbo mo la fa mo mo afa mi wa mo nwa imo ti won ko lodo re yen ko mo mo e taib inta an fe la todo gbo ni won ni pe inta yan no ba mo ko so fa won to lab al ilm ipe kini yo mi mo o igba mi de mo wa afa mi ma mo imo yen but bo se le ko yan ni nahwu ko yeyan to le ko yan ni fiqh ko yeyan o le ko yan ni hadith ko yeyan to ba de bi ma da yen o le mo ko yan ko mo yeyan wa de to ko to tun pe ko mo eleyi si o mo but o mo ni ko le adare fun elomi so iwo to wa je talib ilmi to lo ba ni ka fa ni so to so fun yan pe ah ma da yo lo wa elomi ti o se kini ti o ko e o ko rire o but to ba di pe o ke kini yi ko ye dada to ba ti wa guru pe afa kan mo mo da yan to mo gan to lo try afa yo iwo se re en to ba je sahibul fan to mo npa mo da kan o ma ma awon turuk to le fi basato imo yen yen ni pe awon ona ti a gba ti a bi simplify imo yen fun to je pe mo se ro pe imo yen ga tele tele imo yen de ma da bi pe a se mo yo ti e ju bayi lo o le mo le kan pa pe ah imo kan le imo kan le to ba re to mo bayi to ba kan joko ti e la ni just 10 minutes gbogbo imo yen latoke de le gbogbo skeleton re bayi a de ya fun e mi le tan pe le tan pe le tan pe le iwo ka wo re o ke ah mo mo ti mo gbogbo ndan pe ni mo yi mi wa lo re ti mo gbogbo e o sugbon tori bo se simplify ye wa ro pe o ti mo gbogbo e so igba mi to ni mi kan lo ni problem odo eni to tin gba kewu yen lo ni problem o le je niyan o le mo fanu yen abo mo fanu yen o le se tadiya fanu yen iwo na wa fa wo lo mo npa imo yen ti wo na tun wa lo ko mo lo ko le se lesi lodo re se ninu mushkila ta di ni pe ogoro mo dari suwansi akmani afa kan bayi ade mo ko ogun mo da awon al ulama as sabiqun ti won ti lo wo eyan kan bayi o le mo ni afa 1000 so ma reason otolo de to ti ko nahwu odolo de to ti lo ko sarf odolo de to ti lo ko balagha odolo de to ti lo ko hadith odolo de to ti lo ko tafsir ayi mo ko kaakiri gbogbo awon to wa ko yen iba ninu mo da mi ninu nahwu lasan o le je pe oto le to ko ni fa'il oto le to ko ni maf'ul ale gba pe le to ko mi fa'il afa mi re ni bi mawdu'u al fa'il afa mi re ni babu al maf'ul o ma ni be so igba mi ti won na ba la afa ti mo da kun yi e o ni ko lodo afa yen ko yi e to try ye lo mi wo ati be o le se kini o le ye yan mushkila la ko ni al mushkilatu thaniya talibu ilmi fun re o le ran o ma ma da kan o le je pe n bi ma da yen oun na o serious dada me pe oun na o ti lo beru ma pe a ti deru ma da yen ba oun na ti wa lo n beru pe ah won ni ma da ile o won elomi a gbo ah won ni na wule o won ni na wule yen ko wa ni serious bi na hawo a wa ko ba re bo won ni lo n gbo iwo tura le ko ready ati ko imo yen o po lo wa mo al bayan wa ma beru so yin to mo ko ba to live ilmi mi ni pe o mo beru awon imo kan iru arub ta fa daru ko sa mo beru wa gbo ise nla orin kewu o de ronun arub du ronun ifa so ri an ko orin oto tun ni pe yan ma arub oto ni pe yan tun ni atifa ti korin we lo mi ma arub ju be lo ko le ni korin o ma arub ju be lo ko le je kini ko le korin elomi le wa ko ma arub ko ma ko wa iru arub a de ko ni ba de gborin yen kale je ke ba ri mistake ma ba yi mistake kekere aya ma kunna fil madrasa ba ta ki lo amudiru wa hamidahullah sallallahu khata wa nafa Allah bi ilmi wa umri wa azza Allah bi tauhid wa sunna awon ma so ro ni kan wa o ma so fu kan nu awon to ja awon sini ofa wa awon wa dani ti fa wa ara yo se sele ani ni set kan enikan wa ko jo mo thani dadi lo abi ko won ti wo sabi awalu dadi ko ti ko wa ko ti ko nawu gan yanju le bi ja lo nko arud so wa travel lo bi rihla ilmiya bala o maleke o ni mo to wa si accident ni so
awa ni ona badan legbe majidun so mi lati joko ta ti so ro bayi an lo kan so do ri ni o ba ni al yauma yauma alladhi zallati sayaratuna ala tariqi ibadan jamba majidun ala tariqi ibadan jamba اليوم يوم الذي زلت سيارتنا على طريق عبادة جنب مجد على طريق عبادة جنب مجد اليوم ولجوني يوم الذي ولجوني شكوي زلت سيارتنا دوك ودان ala tariqi ibada loju ona ibada jamba majidun legbe egbe majidun eni ton so ko kwaru duri e de won to ko muhkam ki mo la lo ni ko e ma ri awon kan kekeke kan ni a o kan ora file bo ko ra o duro pada ni iyen ni pe imo ngba mi iyen ma rudu ko ni ko ti mo orin kan al mushkilatu thalitha orin ke ngba mi mushkila le mo wa la todo afa to nko yan ni arud mushkila le mo wa la todo talib ilmi to nko material wo le fi nko bo so ri imo lasko ta wa yi nkan meta ni imo need ti mo mo ta ni yan ala oko afa wo lo fe ko e so mo pa fanu yen elekeji iwo to fe ko ni fanu yen so ready ati ko fan o di melo eleketa ni pe material wo le fi se kini e fi nko material na ma ta o tira wo le fi nko sori ẹgbẹ́ tíra tẹ́ ń rẹkọmẹ́ndì wọ́n wá rí tọ́líbù mí o ló ma tún wá bá àfáà pé ẹjọ́ fúnfẹ́gẹ́ kọ́ mi náà tíra yìí dẹ̀nu fẹ́gẹ́ fi aláhùn wà láìsàn o wá wá sọ síbítù o wá bá dókítọ̀ pé ẹjọ́ ara mi ò yá ọ̀pọ̀ parasamọ́n fẹ́gẹ́ sọ pé kí n lọ lò so make sense abadan ṣùgbọ́n ẹ̀ náà ní tọ́lù ẹ̀ tó bá lọ́dọ̀ àfà má mọ̀ sọ fún ẹgbẹ́ tíra báyìí nìkan lò mo fẹ́ kéwu kódà mọ̀ sọ pé ẹmu tí ń lọ àwọn tíra kan tẹ́lẹ̀ mo fẹ́ kéwu o mo fẹ́ kọ́ àrọ̀ fi yá o ẹ̀hẹ́ tó bá kọ orúkọ tíra fún ẹ yìí tẹ̀lẹ̀ kọ́ fún mi ó dà kí mo ní eléyìí tó bá wù àfà ó lè ní ó ya gbogbo tíra tó ní ẹ lọ kó àmọ́ wọn kan ti wọ́n kó tíra rẹ pé tíra àwọn tíra tí mo ti nílé ẹ bá ń wo inú ẹ wo la lè máa lò jẹ́ ìwọ ló fẹ́ sọ bá àfà orúgùn tí ó lò fún ọ ni àbí àfà ni ó sọ orúgùn tí wà lò sọ́nà sàlùmáà tá a lọ́la ni wọn lọ́kọ́ mọ̀ sí aiwa ǹjẹ́ tó ti ní fámílì èyàn ti níyàwó ti lọ́mọ ó tún wá ń ṣiṣẹ́ ajáàmù ó ń tajà àbọn kọ́ṣẹ́ àbọn ti gbogbo ẹ̀ ó tún wá fẹ́ kọ́ ìmọ̀ tí ó pọ́sílù àti jáàmù gbogbo ẹ̀ wàláyé pọ́sílù ó ṣe kíni ó pọ́sílù ti dàn adìẹ láwọn tí wọ́n ṣe tọ́lẹ̀ nàjà kódà táwọn míì ti di àgbà afá kárìjọ nàìjíríà wọ́n dàkìlà níta nàìjíríà láwọn afá àtòrí bẹ́ẹ̀ nínú nàìjíríà ìyá láwọn afá àtòrí bẹ́ẹ̀ lóòótọ́ al-aṣlu ni pé a àtẹ̀lẹ̀ ilmà kullak yóò ti ka báàbà a àtẹ̀lẹ̀ ilmà kullak fún ìmọ̀ ní gbogbo ayé ẹ̀ ìpìlẹ̀ ni ẹ̀hún gbogbo pèsè ayé ẹ̀ báyìí bí gbogbo ẹ̀ fún mọ̀ gíìm yóò ti ka báàbà ìmọ̀ náà a fún wọn náà ní díẹ̀ nínú wọn náà kò ní fún ẹ gbogbo ẹ kódà kò ní fún ẹ nínú sùn a máa fún ẹ ní yẹ wà á tẹ̀lé ìlmà bá àdọ̀ a máa lọ fún mà ní díẹ̀ nínú gbèsè ayé ẹ wà láyé ọ̀tẹ̀ ká ṣe àdó pọ́sí kí mo máa fún ẹ gangan o ṣùgbọ́n ẹ tó wáyé pé kò ní option mo ti níyàwó ti lọ́mọ àwọn máa jẹun ìyàwó àjẹun ó ti níṣẹ́ ó dẹ̀ fẹ́ kọ́ ìmọ̀ ó pọ́sí mi ọ̀nà tó wà ní pọ́sí ni pé ó máa lọ ṣe tẹ̀rí tí ìbò ara ẹ̀ a ti wo kó ké gbogbo àtàárọ̀ o dago mẹ́rin o àti àárọ̀ o dago márùn o ọ̀rọ̀ mo fẹ́ jẹ mo fẹ́ mu ọ̀rọ̀ gbèsè ayé mi mo fẹ́ mọ̀ fi rán àmọ́ anything six títí di àárọ̀ ọjọ́ kejì mo fẹ́ fi rán ọ̀rọ̀ ìmọ̀ kó wá lọ wá àfáà wo ló máa máa ráyè fóun láti six bóyá débi nine alẹ́ níta bá kọ́ láti six di magreth
látàrí maghrib di bi isha àtàrí isha di bi 9 di bi 10 kódà ṣọ́kẹ́ láwọn ọgbà kan ìmọ̀ bí ó wà ń bá dàn bí àwọn lékíwà alẹ́ mọ́wà láwọn àdúgbò ti wà ilékíwà alẹ́ tẹ́ gbogbo tó lọ bí iṣẹ́ báyìí alẹ́ nìkan dámọ́ wá kí àwọn míì wà ilékí weekend wá ti lọ bí iṣẹ́ saturday sunday ẹnu bí wọ́n tó bá ti wẹ̀ gbókè ó lè ráyè láàrin weekdays ilékí ó saturday sunday lọ́jú rẹ̀ sínú ẹ̀ pọ̀wọ́ lọ́hìnà alẹ́ ẹni tó bá ń lọ lékí ó yẹn déédéé tó bá gbé lékí ó táwọn àfà tó wà bẹ́ẹ̀ mọ́ṣẹ́ tó ṣe kí ni o tó jẹ́ àfà akọ́ṣẹ́ mọ́ṣẹ́ tó dẹ̀ rí material gidi lò tí wọn náà dẹ̀ rẹ̀ di pé weekend yẹn alọ́kìnìkan tó ò mọ rìn káàkiri tó jẹ́ kórí ẹ̀ pé tó serious wàlọ́ọ̀ì weekend yẹn wà á lò fún ọ̀rọ̀ ìmọ̀ inú ẹ̀ dẹ̀ máa dùn pé olò wà á lò fún ọ̀rọ̀ ìmọ̀ inú ẹ̀ dẹ̀ máa dùn pé kí ni o olò àlùbáyà lọ́wọ́ rẹ̀ ṣé tó bá lọ lékè weekend yẹn torí àfà akọ́ṣẹ́mọṣẹ́ tó lo material tó dáa tí wọ́n náà dẹ̀ rẹ̀ dé àti kọ́ ìmọ̀ ìgbà tí wọ́n bá fi lo ọdún mẹ́ta díẹ̀ ìwọ́n náà ti mọ kí ló wọ̀n because ìmọ̀ ni pé ṣáà ti mọ kọ mọ́ fílẹ̀ wọ́n tó bá kàn tí sórí tó bá fi ìmọ̀ lẹ̀ fún oṣù kan ìmọ̀ máa fi ẹlẹ̀ fún bí ọdún kan o tó bá fi lẹ̀ fún oṣù kan á fi ẹlẹ̀ fún ọdún mẹ́rùn ọdún kan but ìmọ̀ ká ní pé àdéhùn wa ti mọ̀ ni pé ìrẹ́ ìmọ̀ gbogbo saturday sunday wọ́n fi kọ́ ẹ o ní ti bá dẹ̀ kọ́ lálálẹ́ weekdays wọ́n mọ̀ ká o tó bá ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́ ìwà àtìmọ́ ti dọ̀rẹ́ tó máa fi ṣe bẹ́ẹ̀ fóṣù kan ìwọ́gá ti mọ̀ pé tí ń improve tó máa fi ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ oṣù mẹ́fà wọ́n mọ̀ pé ń improve tá a máa rí ọdún méjì ọdún mẹ́ta ìwọ́gá ti mọ̀ pé jàlásà ó jòkó kàtàbà ó kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ tó bá yà wọ́n mọ̀ pé kíní kan wà tán ń pè ní fáìl kíní kan wà tán ń pè ní wọ́n ni mọ́ta yorùbá dàrú rẹ̀ jù ìgbà wo lèèyàn máa ń dun níbi dáa wọ́n ti tàbá sọ pé èèyàn mẹ́ta di oníbi dáa ẹnìyàn ti kọ́kọ́ jẹ́ oní sunna oníbi díẹ̀ ọ̀tún nínú oníbi díẹ̀ àwọn ayíwẹ̀ gan so oníbi díẹ̀ ni aslan wà fọ́slan ṣùgbọ́n ilé oní sunna ni ìgbà wo ni a di oníbi dáa kọ́lá imam ahmad ibn hanbal ali rahmatullah oni ale ikhraju mina sunnati shadid ke yoyan ko nu ni sunna o se kini o lagbara o ma ka sari so pe ko so ni sunna ma because in ti wa wo ma lara lati fi le so pe ko so ni sunna mo gboro po bi wa so mo tun mo ko be yan ko nu ni sunna ta fa fi mo so pe ale ikhraju mina sunnati shadid العلامة الصنعاني عليه رحمة الله أن الرسالة كده كباي نبقى على فرقة الناجية أو أن سو خطورة هو أن بيجي سو بيمشي السنة شو ما تقوله؟ يتقول أنك لست من الفرقة الناجية وأنت من الفرقة الهالكة يتقول أنك نينو أو سموتي تري دارم سو بام أقصي يعني إنه سموتي تو تيا وناني ووا أو سنينو أيو كنتيو نيو يتقول أنك يلا قوي نونو السنة يعني ṣe gbogbo akọtìr ọwọ́ akọtìr so ṣùgbọ́n èyàn máa ń kú ònú súnà ìdá kọ́ọ̀lá fa ahàlà súnà ti wà jama'a fi aslim kulle fi aslim ó dídí in tó jẹ́ pé pìlẹ̀ ní lọ́dọ̀ àwọn ahàlù súnà wà jama'a kéyàn wà lọ yapa àwọn ahàlù súnà mẹ́gbẹ́ àti ahàlù súnà ti máa ń ṣeré èmi ò ní ṣe mẹ́mí ó ti máa ṣe tèmi rè irú ẹgbẹ́ ti kú ònú súnà mọ́sálà àtàlákì التلقي عند اهل السنه والجماعه مولى السنه من غبا يما تي وان النقل قبل ماذا قبل العقل اكل اهل السنه ني ماذا قال الكتاب وماذا قال قال السنه وماذا اجمع عليه الصحابه اهل السنه ان جاتي با تي وا سو بي امي او او سي لو كان غبا القران سو قال القران با سو ما لو بوت انتي لا كاي با غبا نو القران او ني كيني قول ما اقول تي با دي لون تقديم العقل على ماذا على النقل ودي دي اصل كل كانو يرو اني ودي كينو جماعه ودي دي ممتاز وشنو اهل السنه والجماعه في هذا الباب ودي ماذا ودي دي ممتاز تروج قال اهل السنه في اصل كل البيان واحد يقول امي واو انك اصل كل اذا خالف اهل السنه والجماعه في جزئية اشتهر الخلاف فيها بين أهل السنة وأهل البدع
tó bá lọ yapa sáwọn alùsùnnà níbi tó tó gbé kò ń ṣe asúlùkù lílò tó masala fàríyà ni masala juziyya ni gbogbo ìjẹ́ juziyya ẹ ìṣàhàrọ̀ ìkìláàbò fi ha bẹ́yì na ahàlì súnnà tó jama àwà ahàlì alìmẹ́jà àti wọ́ṣánà ìyapa ó hàn ó gbajúmọ̀ láàrin àwọn gbogbo àgbáyé láàrin pé níbi nǹkan báyìí o àwọn alùsùnnà dúró báyìí àwọn oníbi díẹ̀ aláṣẹ kí ni wọ́n dúró báyìí lágbèjúwe gọ́sùlò rìjìlẹ̀ ayé àtúwà náà ní Quran ayé àtúwà wípé ìdàkùn jẹ́ ayọ̀ lẹ́dínà àmànú ìdàkùn tó mú ilẹ̀ sàlá fàkṣílò òjò hakùn wà ìdíyàkùn ilẹ̀ maráfíkì wà ń sàwòbìrì òsìkùn wà àrjúlákùn ilẹ̀ kààbẹ̀ kìrá àwọn alùsùnà nìyẹn wọ́n nẹ́gbà pé ẹsẹ̀ wa gbọ́dọ̀ mọ́ fọ́ ni kí ọkọ̀ wá ní èmi ò ní mọ́ fọ́ ẹsẹ̀ o èmi a mọ́ fún mi pa ẹsẹ̀ tó wà lọ káà ní wà àrùjúlìkùn wà lókè wà mùsáhù bèrè húsíkùn wà àrùjúlìkùn láti masala fàríyà masala juziyya lakin kọ̀dí ṣàrọ̀ ìkìláàfù fíha bẹ́yìn àhàlì súnnà tó jama'a wà bẹ́yìn àhàlì bídà àti wà ṣàna'a wà mú ṣàníà tó ṣàníà wà dẹ́ àwọn àlù súnnà táwọn ṣíra ti yà pẹ̀lú masala yìí wọ masala mi masala masul masul jawarabi masul khufayn al jawarabi masala ina masalatun juz'iyya masalatun far'iyya ishara al khilaf fiha bayna ahli sunnah wal jamaa wa ahli al bid'ati wash shana'a te ba ti lo so nta oni bid'a so nbe bi juz'iyya yen o ti kini o ti dal al bid'a o ti mubtadi wa da wa kadhalika yubda'u al rajul اذا خالف اهل السنه في جزئيات كثيره تمثل اصلا كليا ان ما خالف اهل السنه في جزئيه او ان كان جزئيه جزئيه تي واโป او تي بو غان تي جزئيه اي با تي بو او تي رو بيدا او دون كيني او بيدا او دون بيدا سوار ودا كان يينا اجتهاد بعض اهل العلم اجتهاد بعض اهل العلم البيان هذا لو يسبي طالب علم لا تشتغل بالتبديع والاخراج من السنه ان دوبات ما بوو انو سنه اه سو انجو يكونو فيديو لو نوا لاتي بيري غيسي اييره وان دوي بوو انو سنه تون شي بحو بلو سنه او شي افتخار بلو سنه ما جو جي بي انتي و ما ساري ما بيسي بلو ني بي ايرو و لو ما وا بي كو شاشي ميسيك الومي تو برو دي ميسيك تي سي ادي هما وا سي لورون اي سي او yóò sí ọba gbọ́ àbá ni wọ́n náà bẹ́ẹ̀ ìdá òun sì ń tó ń wá ní àkàbà yí wá ní aya máa sọ pé ní tó sì wá ń wá sẹ́ni lọ́rùn kò sí àáṣẹ bẹ́ẹ̀ ààrẹ tí mọ́ ni ó jẹ́ ayéwọ̀ nìkan ló hàn mọ́ alìbáyánu wà rẹ̀ torí kó dẹ̀ fẹ́ ṣe kí ni ìkọ́rọ́jù rẹ̀ kó nínú sunna ẹlòmíràn máa ní mú mistake ẹ̀ máa pé mistake rẹ̀ nílò tọ́ o but ẹni yìí ẹjá ti ẹ̀ ṣe sùúrù pẹ̀lú ẹ̀ wọ́n tán ayé sùúrù pẹ̀lú ẹ̀ báyìí àfà wọ́n kò wò ní ibi láti kó bẹ̀rù ọgá tí wọ́n pẹ̀ ẹwà tí bàbá yìí ló ní súnà ní ṣe mọ́ gba fọ́ọ̀mù lọ́wọ́ yìí tó wọnú ẹ̀yìn tí wọ́n á ní sẹ́jẹ́ sọ́hun awadi inad ẹ̀yìn ẹ̀ lu hikma tó yẹ kẹfì mú tẹ bá lu hikma níbi yàbí tẹ fẹ́ pèsè yẹn a ṣe kí ni awọ bẹ̀ so alugulugu fi tẹ̀bdẹ̀ ó pọ̀ lásìkò táwọn alugulugu fi tẹ̀bdẹ̀ ó ṣe kí ni ó pọ̀ ẹlẹ́ẹ̀kejì ni pé níbi ọ̀rọ̀ tẹ̀bdẹ̀ àwọn yẹn ti wá gbé ọ̀rọ̀ ashkhas ẹ̀lẹ́fẹ̀ àdìfà àníhàdà wà àdìfà àníhàdà ẹ̀lẹ́ ìṣe gùlù ẹ̀lẹ́ ìṣe tẹ̀sí ẹ̀lẹ́ àmọ́ dìfà àfáàtẹ̀ ṣe dìfà àfáàtẹ̀ ẹ̀lẹ́ àmọ́ ṣe dìfà fún ẹ̀lẹ́ ẹ̀mà ní pé àfáàrẹ́ dẹ̀ níbi ṣe kìlọ̀ tó tó ṣe kọ́rọ̀rù pẹ̀lú ẹ̀ kò ní fẹ́ ṣe kọ́rọ̀rù torí pàá lè ṣe gùlù pẹ̀ ẹ̀lẹ́ iná gbá ẹ̀yìn náà gùlù kan dẹ̀wà ń bí o tẹ́ ká ṣe kọ́rọ̀rù pẹ̀lú àwọn náà máa ní ṣe kínú wà nígbà in tó jẹ́ kí àtẹ̀bẹ̀dẹ̀ tó ṣe kíní tó fi dípò ní fìlàtù wà fi lèmọ̀ kọ́ọ̀bì bí tẹ̀bẹ̀dẹ̀ ṣe wá ní pé a ní ká ṣọ́ra fún yìí tó ṣọ́ra fún tààdìlù náà ọ̀tún yẹn mọ̀ tó wọ́n tààdìlù táwa ń wí ó lẹ́ tó pé oníbi díàlù náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìwọ náà tún wá fẹ́bi tipátipá gbóhùn náà wọnú súnà ó dá wà lálẹ́ síra ìlú ọmọbàá náà bí ó kí ẹni tó fẹ́fà olú súnà gan bóyá òun gan fún rẹ̀ ti gbà kó òun gan ti ẹ̀ṣẹ̀ súnà gan so tí wọ́n bá tún wá lu fẹ́fà gírí ìfà wọnú súnà sọ pé ó dá wà lálẹ́ síra rẹ̀ lọ́rùn agbègbè méjèèjì yìí a gbọ́dọ̀ ṣọ́ra fún un ṣọ́ra fún ẹni tó ti wà nù súnà kò fẹ́ sáré fà kúrò nínú ẹ̀ kó kí wọnú bídà túṣọ́ra fún pé ẹni tó ti wà nínú bídà náà má tó fẹ́ sáré fà wọnú súnà
albayanu wada so lo ama generally e ona ti yan fi wa mo nlo gbe sai ni pe mo se ba fun sunna ha busa sunna wa harib al bid'a busa sunna wa madha wa harib al bid'a maspadi sunna ma gbugun ti bid'a je ki o fe pe leyin ni mubtada eleyin kafir je ko mo je ko ri e iba ka won se mo wa ni pe edun njo te lagbaja pe lagbaja ni emi o ri ko pe yan mubtada je ko se mo wa nu oro e mo ya ko je pe ah be se won yan o ti bada fulan wa bada fulan wa bada fulan ka ti mo ka fo ni ko ah du bu lo bale aye dina de elekeji ni pe tebde ita n so yi na ise awon agbalagba fa ni ke se se kullu sayyidin wa days tebo di wa so di kali wukan wa so tebde di ise ti won na ko ga eleyi mubtada mo bada re iwo wo iwe wo lo bada eyan en to lo bada gan gan to mo gbadura re pe ti e bada mi ke mi gbe wa ti bada mi tan o se ni mo ri temi ro al bayan wa le nasallahu alaihi wa lakum at tawfiq wa salam awani inja di mo se na kulu ninu ti la won bi da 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 kini o da da in to ku ni pe ki lo mu e to fi nse na kulu awon ba se na kulu nu ora won ni bi da ipo be se ro du fo ni bi da gan o wa ko ti oro re ki lo se ona o se na kulu ni al bayan wa da daru ta'arud al aql wal naql shaykh islam ibn taymiyah al harrani alayhi rahmatullah raddu ni gbugbe awon na bi se raddu fun al fakhru razi atawon do won ti e won a se na kulu oro pe nkan tan so re wa da se raddu fun oro won so ka se na kulu oni bi da o nkan ni problem bi o se pe ki lo tori e se na kulu oro re so se na kulu oro re ki wona le fi ayada madhabu re ni abo se ra kulu oro re tori ko be se raddu fun oro re abo se na kulu oro re ko bi le bi se ilzamu na ya iwo to ibi wona lo so bayi ninu tira bayi abo se na kulu akabirul mubtada lati bi se ilzamu awon asagirul mubtada pe awon afa yin den tele wo tan wiri o wa ko wa eyin den wan ta ko ni ti interfa yin sorry bo ni won se wan so eleyi àwọn bíi jẹ́ àfún ẹ̀ náà mọ́ rẹ̀ wá pé ní 2016 ìwọlọ́sún eléyìn ó tún rọdún ìwọlọ́dún sọ eléyìn náà albayanu wa dẹ̀ so ká ṣe nákùlù ọ̀rọ̀ níbi dáa kọ́ àmọ́ kí ló dé ta torí ẹ̀ ṣe nákùlù ọ̀rọ̀ ní gbẹ̀dà ó rẹ̀ náà kẹfù ọ̀nà sọ̀lá subhanahu wa ta'ala wa lakum mazida ó aṣọ àlàkì àmọ́ ìmáàmù ti rẹ̀ di àṣìṣì bẹ́ẹ̀ kí ọ máa dẹ́rẹ́ ta ni ìmáàmù náà ẹlùmí bẹ̀ṣẹ́ ní mọ́tẹ́ àrùn súnà yẹn súnà yẹn wù ní ó lè tí ó náà fẹ́ wọlé ní ó wá ń bọ̀ díẹ̀ díẹ̀ but níbi àìní súnà ẹ̀rù bí a rẹ̀ ọgbẹ́ ni ẹwọ ní ìtì ẹ ẹnùgbọ́ súnà ni àbí ẹnùgbọ́ sunna da o ko yan ni mubtadi abi o ko ni isbi ni abi wo la ba ti re wala won elegbe abi o le legbe leyan abi lo ni sun atun lo ni sufi na o ni sufi wa se o wa ni rogun o wa be se roddu fun sufi re ti o ba da o ni o se kini o o ni ko se roddu fun pa ko ma ni wo wo fe ka lo fa nugun eyan o tori pe o ni sufi ni ah ah to ba ya ga o pa ade ko ba wule kinu mo tori pe o je o ni sufi tori no ton kina o fi tele sunna nabi sallallahu alaihi wasallam so inu gba to ni yan na kilo bi se so gba o ti birun gan le yen o ti niyan ni o ti pass nbe onu o ti nkirun o ti pass abi so ko to yen loke o ti pass to won so pe ah iwo na wa si ba lu suna o je lo ma wo so ko to yen le ah ah yi ti o da lara re o lo se kini o lo se nkan yi to ti da yen ora fi yi un le ma tu so fun pe tori kele yo ti wa da ko lo pa yi ti o da re ada ya ni kalam la yon fa al bayan wa da
سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك وصلي اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى اله وصحبه اجمعين يلقاكم غدا ان شاء الله تعالى والسلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته اهلا وانتم جزاكم الله خير وبارك الله فيكم